Agbọ́pẹ́ ilé Arẹ́gbẹ́ṣọlá lélẹ́yìí. A fẹ́ sọ fún Arẹ́gbẹ́ṣọlá pé ó ní sùn. Ìṣẹ́jú kan. Ìṣẹ́jú méjì la máa fi advance adé ń lọ à ń continue àwọn àmà continue lọ síbi tá a lọ ní freedom park. Ṣàfihàn kankan o. Excuse me. Excuse me. Excuse me. Ṣàfọlọ́pàá ṣàfún sójà torí pé àbáyọ̀ kankan jà kí ládà ìfẹ́ Yorùbá nation now afẹ́sìsì àfẹ́lọ́dà àfẹ́lẹ́nì. So bá a ṣe wà ní ìbàyẹn sí táwọn wájú ní Arẹ́gbẹ́ṣọlá ń sọ fún à ń ránṣẹ́ níbọ̀dì tó bá di ránṣẹ́ pé à ń fẹ́ Yorùbá nation now àṣàfúnyàn kankan iṣẹ́ ta fẹ́ jẹ́ nìyẹn gbogbo ẹ̀yẹ ọmọ Oòduà gbogbo ẹ̀yẹ ọmọ Oòduà ilé yá ilé tó wọ Oòduà ọmọ Yorùbá èsì tí ń dẹ́pọ̀ mọ́ ní Yorùbá land. Afọwọ́sí àbẹ́ ẹ̀fọwọ́sí. Àìjẹ́ ìyàmọ́. Ẹ jẹ́ ká pawọ́pọ̀. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, tí Yorùbá bá dá dúró, àǹfààní tó pọ̀ wà níbẹ̀. Orílẹ̀-èdè tó bá dá dúró tó máa ń sọ èdè kan, ayé wọn máa ń dá. Ẹ jẹ́ ìfikún ṣàpẹẹrẹ, ẹ wo China, ẹ wo Japan. Yorùbá ó ní láti dá dúró. A ní nǹkan tá jẹta yóò fi parẹ́ tà ní sọ́fà. A dìbò mọ́ ní Yorùbá land. Ẹ má lọ sólóṣèlú mọ́. Yorùbá nation la fẹ́. Yorùbá nation la fẹ́. Ẹ má gbà kankan lọ́wọ́ anybody mọ́. Oòduà ń gbè wá o. Àádélé lérí. Àwọn ọmọ ọkọ Oòduà ilé yá. Àwọn tó ń play ókè káde bẹ́ẹ̀. Ẹ bá wa lẹ̀ mọ́ mọ́tò.
sì ń faraya. Bíríkì tó ní sèyàn. àfi ọ̀pọ̀lọpọ̀ lè ṣe. Ọmọ ẹ̀sìn dẹ̀ ń pariwo. Yorùbá nation ní sèyàn. Agitators ń faraya. ó tó àwọn ọmọ káàárọ̀ òṣìlẹ̀ ní ìdílé gbogbo láyé òde àti balọ̀wọ́ ayé. pé ìfọwọ́sowọ́pọ̀ yín láti jẹ́ kí láyé òní lè wáyé ní ìlú Òṣogbo. Òṣogbo mega rally. ìyá náà ti rí i pé àwọn ọmọ yẹn káàárọ̀ òjìye. ní òṣèré mọ́ báyìí. ìgbà wo ni mo ju òní kú? Good night to Nigeria. bye bye to Nigeria. Yóò ṣàtọ́lá pa.